Ẹ gbọ́ mi ẹ̀yin ọmọ Ọlọ́run. Àwọn èèyàn kan wà láyé lónìí tó máa ń bínú ẹni tó ti ga. Tí wọn ò ní rò pé lọ́jọ́ kan wọn ní ó ga. Ìwọ tó bá ń ṣe bẹ́ẹ̀ mọ́ kó lè ga. Torí inú abínúkú kan kì í dùn. Kò sí ẹni tó fẹ́ ga láyé tó gbọ́dọ̀ bínú àwọn tó ti ga, àwọn tó ti dókè. Mo nírètí pé lọ́jọ́ kèmí ní odòkè, mo rọra ẹ pin. Bó ti wù kó gun ayé lé mọ́ tó, bó ti wù bóyá kó mọ́ rìjẹ tó. Mo ní ìpinnu pé ibẹ̀ ló tó sí, kó tó síbẹ̀ o. Èyí kì í ṣe òpin, èyí kì í ṣe òpin. Ìṣubú tí oníyẹ kì í sọpọ̀ jàre, ó sì lè dìde o. Má fàyè fún Sátánì kó gbogbo lórí rẹ̀. Màmá bàbá má fàyè fún Èṣù láti gbogbo lórí ẹ̀. Sọrí àwọn tó ti dókè yẹ, ojú tí wọn náà ti rí mọ́mọ́. Ojú wọn ti rí bàbá ńlá wàhálà kan tó dókè. Tó bá súnmọ́ wọn, tó bá bí wọn, wọn ò ní lè ròyìn ohun tí ojú rí, kí ọ̀run tó ṣí, kí ìrànlọ́wọ́ tó dìde, kí àánú tó fọ̀n lórí ayé wọn. Màmá bàbá àǹtí bọ̀dá, tó bá rí ẹnikẹ́ni tó ga, wọ́n ṣe àtakò àbí ẹ̀tanú. Mo nírètí pé èmi náà ó ga bẹ́ẹ̀ ni ṣe ga. Ọjọ́ kan ilẹ̀ ẹjọ́ kan máa dùn àmì ó gbà. Ilẹ̀ ẹjọ́ kan máa mọ́ tádù èèyàn máa ń gbà. Èèyàn lè fi ẹgbẹgbẹ̀rún ọdún gbàdúrà. Ṣùgbọ́n ọjọ́ kan ni ọ̀run ó fọ̀n. Ìjọ́ kan ni ọba onímájẹ̀mú ọba ayérayé yóò ṣí ilẹ̀kùn. Tí kò sí bàbá ẹni tó lè tì. Ogun ìdílé ní iyọ̀ lẹ́nu kíní kan ní Ọlọ́run ò tí ì dé ni o. Tọ́lọ́run bá dé ogun ìdílé lọ sẹ́ńpẹ́. Bọ́lọ́run bá dé gbogbo àjẹ́ni ẹlẹ́yẹ ní ọ̀run ó ti ilẹ̀kùn mọ́ wọn. Wọ́n mọ ríran Ọlọ́run wò. Wọ́n mọ rí pé ògo tí ọba ayérayé ṣe kò sí ẹni tó lè dá dúró. Torí náà Olúwa rán mi sí yín lónìí. Ìwọ tó bá ń ṣe inúnibíni tàbí ìlara sí àwọn tó ti ga tó ti dókè, ó fẹ́ ga nìyẹn o. Ìwọ ló ń délé àdúrà ara rẹ o. Kò sí àdúrà tí o lè gbà tó lè gbà. Ṣùgbọ́n tí bí inú ẹ bá ṣe ń dùn, Bíbélì pé bí aláyọ̀ bá ń yọ̀ ẹ máa bá wọn yọ̀. Bó o bá ti ń bá aláyọ̀ yọ̀, ayọ̀ rẹ ó dé o. Bó o bá tínú ẹ ń dùn sí ayọ̀ aláyọ̀, bẹ́ẹ̀ ni ògo titun Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí fọ̀n lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ohun tí wọ́n gan fúnra rẹ̀ fẹ́ Ọlọ́run wá ṣe tí ó tẹ̀ ọ́ lọ́wọ́. Torí náà Olúwa rán mi sí yín lónìí pé ìwọ tó ti ga, mọ́ dìtẹ̀ ẹni tó ti ga, ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ ọlọ́tẹ̀. Ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ ọlọ́tẹ̀, Kórà, Dátà, Ábúráhámù dìtẹ̀ mọ́ Mósè ilẹ̀ gbé wọn mì. Àwọn kan wípé àwọn ò ní jẹ, àwọn ò ní mú lórí Pọ́ọ̀lù Àpọ́sù. Ilẹ̀ gbé wọn mì, wọ́n rìn láàyè. Torí náà ẹ̀yin ọmọ Ọlọ́run, ìwọ tó bá ní ẹ̀mí ìlara, ẹ̀mí owú kíkorò, ẹ̀mí ẹ̀tanú, lọ gbààwẹ̀ ọjọ́ 3 pé Olúwa ti jáde, ẹ̀mí yìí ní dènà àdúrà mi ti jáde. Torí ẹ̀mí yẹ ni yóò mọ dènà rẹ̀ táwọn ogun ìdílé mọ sọ fọ́nà pé ẹni tí ń ṣe níbi sẹ́ni ìṣẹ́yìn ẹni lọ fẹ́ sílẹ̀kùn fún, sẹ́ni lọ fẹ́ gbére fún Ọlọ́run mọ́ dá lóhùn. Torí náà kò mọ̀ rò pé ogun ayé lè jogun Ọlọ́run, kò mọ̀ rò pé Ọlọ́run lágbára láti ṣe tiẹ̀. Wo ìwà ìṣe rẹ, wo bóyá inú rẹ mọ́ ń dùn sí tọmọ ìkejì àbí èdùn sí. Bí o bá ń jẹ́ kí inú rẹ dùn sí tọmọ ìkejì táyọ̀ rẹ ń kún, lẹ̀kùn ayọ̀ sì fún ọ, ìrànlọ́wọ́ sì dìde. Torí náà Olúwa rán mi sí yín lónìí. Ẹ fi gbogbo ọkàn yín wá Ọlọ́run. Ẹ fi gbogbo ọkàn yín fún, kó gbàgbé ẹ, ìwọ ni wọ́n rò pé ó gbàgbé ẹ. Ọlọ́run ò gbàgbé anybody. Oyún inú tó ti bí kò gbàgbé. Débi tí ó gbàgbé ọ. Ó ní ẹ̀dá, àwa ní ó ní ẹlẹ́dàá, àwa ní ẹ̀dá. Ó ní ẹlẹ́dàá tó dá wa, ó ní olùmọ̀. Ó ló mọ mímọ̀ mọ́ bàbá. Ó mọ̀ mí ju bó ti mọ̀ lára mi lọ, ó mọ̀ ojú bó ti mọ̀ lára rẹ lọ. Torí náà ẹ try láti fi ọkàn yín fún Ọlọ́run. Ẹ rí i pé yóò ṣe àṣepé àdúrà tó ń gbàgbà tọrọ gbàgbà yóò gbà ẹgbẹgbẹ̀rún ọdún lẹ́yìn gbàgbà ẹjọ́ kan lọ́lọ́run dáhùn. So ìjọ tí ó dáhùn ilẹ̀ ẹjọ́ kan mọ̀ tọ́lọ́run ó dáhùn. Má rò pé kò ní lọ́lọ́run. Torí náà ẹ múra, ẹ ṣí ọkàn yín payá. Gbogbo ẹni tí ó bá ti rí láyìíká yín náà kó ṣe dáadáa, jẹ́ kí inú ẹ dùn sí. Gbogbo ẹni tó bá ti rí pọ́lọ́run gbéga, jẹ́ kí inú ẹ dùn sí. Nípa bẹ́ẹ̀, ìṣelógo ọ̀run yóò farahàn. Bíbélì pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Olúwa, òfurufú sọ̀rọ̀ ọjọ́ dé ọjọ́ fọ̀hún. Psalm 19. Òru àti òru fún ògo rẹ̀. Kò sí ìró kan tàbí ẹ̀dẹ̀kan níbi tí ìró wọn la gbogbo ayé já, ìró
ògo rẹ màmá bàbá yóò láyé já. Yóò dára fún yín bí ẹ ti gbọ́ ohun tí a rán mi sí yín nìyẹn. Yóò dára fún gbogbo etí tó gbọ́ tó sì yí padà tó sì ṣe. Lórúkọ Jésù, ọ̀run ó fọ̀n lórí ayé yín. Ayé yín ó lọ sókè. Ayé yín ó lọ síbi gíga. Ibi gíga láyé yín. Ẹ kọjá lọ́bẹ̀ lọ́sẹ̀ ìpè lọ́sẹ̀ májẹ̀mú. Orí mi ò ṣẹ̀bẹ̀. Jésù Olúwa wa. Àmín. Àmín kan Jésù.